ìyá Ọláwálé àṣírí ṣàmójú o ìyá Ọláyínká o elétú ojú òpẹ́. pírí lọ́lọ́gọ́jì o Múlíká Olúwabùnmi àpèkẹ́gbẹ́ra nílẹ̀ kò dìde ibi gìjàgìjà làbẹ́kùn mẹ́bí òní gángan ní sọjọ́ ibi tirẹ̀ ó yá máa bọ̀ ní gbàgede ìwọ ètò òkè gbéra nílẹ̀ kó gbọ́n ti sàlẹ̀ pẹ́pẹ́pẹ́ mo fẹ́ rán oníṣẹ́ jẹ́jọ́ lọ kó bẹ́rẹ́ bẹ́ni tọ́láyẹ ó yá wá gbẹ́mi délé ọlọ́jọ́ ibi tòní o aya Olúwa tó sí òkè bẹ́tì rẹ bá ń jẹ́ Olúwa gbajúmọ̀ lèmi jẹ́ o mo dé sí Ọlọ́run lónìí o ìwọ lẹni ọ̀tá ọ̀bá pètè pèrèlé lórí láti dáwọ́ ẹ̀dẹ̀lẹ̀ tó jẹ́ pé pípele ló ń pele sí ìyá Abdullahi ìyá Ọláwálé ìyá Ọláyínká ìyá ọmọ Fọlárin ìyá Àlímọ́tù Àyọ̀ká máa wọlé mọ́ rọra mẹ́fẹ́ lọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún o oyin mọ̀ tiẹ̀ nínú afárá ìgbímọ̀ tiẹ̀ nínú ìkarahun òjò lámọ̀ tiẹ̀ níjù ó ti sọdún èyí náà kó o ṣọ̀pọ̀ láyé kó o wà lálàáfíà ara aṣọdúnmọ́dún àwọ̀ aṣọdúnmọ́dún aṣọ́ṣùmọ́ṣù wáwọ́ aṣọ́ṣùmọ́ṣù ojúmọ́ òní mọ́ ká má ṣe rẹ́mọ̀bí lórí àtẹ ọdọọdún ló ń mọ̀ wá o ọdẹ rògbò ọdẹ pẹ̀rọ wàwà ọ̀wà ló ní kọ́wọ́ wá wálé kọ́lọ́wọ́ wálé kí ikú ti ṣe báàlì ọ̀rọ̀ kóbílẹ̀ rẹ̀ ṣe bùgbé o kó o dàgbà nílẹ̀ yìí kó o pẹ́ láyé kó o má ṣe báwọn gbé bùgbé yìí jọnu láṣọ Ọlọ́run ọba ọmọ Yusufu ó yẹ jẹ́ àjọṣe dédé pálọ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ gangan ó yá ní Ikirun Agunbe ní pálọ̀ bàbá tiẹ̀ ìwọ lọmọ wọn ní Ikirun Agunbe ọmọ onílẹ̀ òbí ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ ọmọ oníbú ọ̀tárẹ́ ọmọ ẹrú kan gbọ́dọ̀ dèrè ìwọ̀fà kan gbọ́dọ̀ dòdò gbòòrò Ikirun Agunbe ní gbọ̀fà lórí ọmọ bísú jiná tán máa ró mú bọnu ìwọ lọmọ ìrẹ̀lẹ̀ ní mọ́kò nísà ìrẹ̀lẹ̀ ti mú Ikirun ròkun ìwọ lọmọ ìrẹ̀lẹ̀ ti mú Ikirun rọ̀ṣà ìrẹ̀lẹ̀ ti mú Ikirun dùn gbọ́ngbọ́ngbọ́n àní bẹ́ẹ̀ náà korí kílé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan àpèkẹ́ o ìyá Abdullahi ìyá Ọláwálé ìyá Ọláyínká ìyá ọmọ Fọlárin ìyá Àlímọ́tù Àyọ̀ká ó ti sọdún èyí kó o bá wọn fa ìkúdẹ́gbẹ̀rà òkè òkè lẹ́múrú sí o òkè òkè ló mọ̀ lọ ò níwàlẹ̀ láíláí ọmọ aráyé ò nílé ọ kúrò nídìí ẹrù rẹ ó ṣe wọ oúnjẹ máa jiná fún ọjẹ lágbára Elédùmarè ò ní kánjú kú gbogbo obìnrin tọkọ tiẹ̀ fẹ́ dé láyé lọ́dá ni wọ́n yá jẹ́ kó ṣeé ṣe pẹ̀lú ìrọ̀rùn ọdún àyàbọ̀ kò níyàkọ́ tí wọ́n máa bí ó lè rè wípé ta lọ́kọrin ewì lẹ́ẹ̀kan orúkọ tèmi ò yí padà o táyé lórí èjìrì ará ìsọkùn ẹ̀dújọ́ bí ẹ̀dúwẹ́lẹ́jọ́ Oríkì ni mò ń jẹ́ akínrẹ́ fún ni bàbá tó bí mi lọ́mọ gangan ìfẹ́ òdẹ́yẹ ni mo ti wọ́n níbi tójú máa yé tí mo wá kẹlẹ́lẹ́ èmi lọ́mọ wọn fíjú àkẹ́wì tó ń kìlọ̀ ìwà.